Koikimedia bringing the work closer to your doorstep. Today being the 2nd of June 2025. Àwa níbi ìṣẹ̀ṣe ní ọ̀dọ̀ Ajíkawó Ifá ní Àtàn Ọ̀tà. Ibẹ̀ la wà báyìí. Níbi tí wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe ní alẹ́ tòní. Ibẹ̀ la wà. God bless everyone. Ẹ máa bá wa ká lọ. Koikimedia bringing the work closer to your doorstep. Ẹ̀yin wa nílé lóko lẹ́yìn odi àti ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń bọ̀ wá káàkiri àgbáńlá ayé. A ní àṣà àti ìṣe tiwa ní ilẹ̀ Yorùbá níbi tí a máa mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ní ojú ohun móhùnmáwòrán yín nílé àti lóko. Ẹ̀yin yan wa a mọ̀ pé àṣà àti ìṣe Yorùbá nínú ẹ̀ ní ká bọ Fá, ká bọ ẹgbẹ́, ká bọ Èṣù, ká bọ Ṣàngó, ká bọ Ọbàtálá nínú ẹ̀ ló wà. Àní ká fi ká tún mú wá sójú amóhùnmáwòrán yín lálẹ́ yìí. Ẹ máa bá wa ká lọ. Koikimedia bringing the work closer to your doorstep. Today being the 2nd of June 2025. God bless everyone. Ẹ máa bá wa ká lọ. Koikimedia bringing the work closer to your doorstep.
Koikimedia bringing the world closer to your doorsteps. Àwa ọmọ Yorùbá, àwa la ní àṣà àti ìṣe. Àwa la ní ká bọ Ifá, ká bọ ẹgbẹ́, ká bọ Èṣù, ká bọ Ọbàtálá, ká bọ Ṣàngó. Lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá ni. Pẹ̀lú èyí tí à ń ṣe lálẹ́ yìí, wọ́n ní òòṣà téèyàn bá ṣe téèyàn bá ń lọ́mọdé kúrò ní díẹ̀, ó fẹ́ parun ni. Nítorí wípé àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ti ń parun, a ò ti fẹ́ kó parun láti ní ká máa mú wá sí ojú ìmọ̀hùnmáwòrán wa lọ́lọ́kan òjọ̀kan. A wà níbi ìṣẹ̀ṣe ní ọ̀dọ̀ Adíkawó Ifá ní Àtàn. Koikimedia bringing the world closer to your doorstep. Today being the 2nd, èní ní ọjọ́ kejì oṣù kẹfà ọdún 2025. A wà níbi tí wọ́n ti fẹ́ fi ẹgbẹ́ lélẹ̀. God bless you, God bless you, God bless you. Ṣẹ̀ṣẹ̀ á gbé gbogbo wa o. Ẹ̀kọ́ ilé ló pọ̀ jù sí inú ọ́fíìsì ló pọ̀ jù. Koikimedia bringing the world closer to your doorstep. Ẹ ṣé bàbá wa Ọládùnní Ezekiel àbí ìyá wa ní Akínyìn. Ẹ ṣé àdúpẹ́. Àwa ọmọ Yorùbá, àwa la ní àṣà àti ìṣe. Nítorí pé kí àṣà àti ìṣe Yorùbá kó má bàa parun, òun la fi ní ká máa mú wá sí ojú ìmọ̀hùnmáwòrán yín, ká máa mú wá sétí ìgbọ́ yín láti lè máa fi
jí àwọn ènìyàn wa tí wọ́n ti sùn wípé Yorùbá ló ní àṣà, Yorùbá ló ní ìṣe, Yorùbá ló ní kí a jí lówùrọ̀ ká ọmọkùnrin dọ̀bálẹ̀ kó kí àwọn tó bí, kí ọmọbìnrin kúnlẹ̀ kó kí àwọn tó bí, ṣùgbọ́n wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gba àṣà lọ́wọ́ wa. Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣe, ọ̀tọ̀ lẹ̀sìn. Lára ètò àti àṣà àti ìṣe Yorùbá àti ẹ̀sìn Yorùbá nínú ẹ̀ ni pé kí a bọ Ṣàngó, kí a bọ ẹgbẹ́, kí a bọ Èṣù, kí a bọ Ṣàngó, ká bọ Ifá, ká bọ ẹgbẹ́, ká bọ Bàtálá, ká bọ Balúayé, ká bọ Yemọja. Lára ètò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ká bọ ìlù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ iye ìlù tó wà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ nǹkan tí wọ́n ń pè ní pé wọ́n ń bọ ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ nǹkan tí wọ́n ń pè ní pé wọ́n ní wọ́n fẹ́ bọ òòṣà ilé bàbá, wọ́n fẹ́ bọ eégún. Ṣùgbọ́n lára nǹkan tí Yorùbá ní ni Koikimedia bringing the world closer to the earth. Today being the 2nd of June 2025. Èyí ni ọjọ́ kejì nínú oṣù kẹfà ọdún 2025. A wà ní ìlú Atan ní Ṣókẹ́nù ní ọ̀dọ̀ Àjìkàwò Ifá. Ẹ máa bá wa ká lọ. Koikimedia bringing the world closer to the earth. Ara ohun tí a ń pè ní ẹgbẹ́ rèé, ojú ẹgbẹ́ rèé, Ṣàngó rèé, Èṣù rèé, ẹlẹ́gbára láàróyè àròjù ọbọra tí wọ́n gbè ní látọwọ́ pa. Ọ̀gbọ́lẹ́kún sunkún kẹ́rù ògbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ìṣẹ̀jẹ̀. Koikimedia bringing the world closer to the earth.
Hello.
ẹ má bínú ẹ̀yin èèyàn wa network gbogbo ala mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú network location 9 network location 9 ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ má bínú the signal is not clear I can't see the signal very well it's so negative network ni ẹ̀yin èèyàn wa ẹ má bínú network ni gbogbo ala mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú location 9 gbogbo ala mọ lúta wà pé network máa ń rí bákan ẹ má bínú ẹ̀yin èèyàn wa Koikimedia bringing the work closer to your doorstep. Ẹ má bínú sí wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run network yẹn ló ń rí bákan